Exactly. Hey, ó get it. Ó yá Regina Shukwu ni mo pè. Regina Shukwu. Nwoke nọ nwanne. Iwe egwu. Ó ti bẹ̀rẹ̀ Regina Shukwu ni. Adékèyè Fúnṣọ́ mo kò ní tó kàn débè mi lọ́dún Adékèyè ẹni tí ó bá ti gbé lónìí ní ọkọ̀. Adékèyè Fúnṣọ́. Adékèyè Fúnṣọ́ mi aṣọ tí wọ́n ní. Finance. Dúdú kò sí. Kọ́lá ìdá lọ́wọ́ ẹbí tẹ̀gbọ́ sí. Gómìnà Bọ́sẹ̀ Akíọ́lá. Abọ́sẹ̀dé mi Akíọ́lá lókè wàdùn lórí ọ̀lẹ̀ ìyá mi. Gómìnà nìyẹn. Gómìnà nínú wa ni. Ayọ̀káwọ̀ lọ́gẹ̀dẹ̀. Ẹ̀yin ìyá o. Birikiti àbí kọ́kọ́ dé wọlé birikiti. Ẹni náà pèrè ẹni bí birikiti. Ẹbí kọ́kọ́ dé wọlé birikiti. Awelewele òdìta ọmọ ni. Fàdójó. Fàdójó ara wa ni. Ìkẹ́ Adéwálé. Ò ní láti sọ fún mi mo máa dọ́lé. Àní kí sáyà máa ṣe gbọ́tẹ̀lẹ̀ ẹ̀kọ́. Gàrí olóyọ̀ ó ti ládùn tẹ́lẹ̀. Abẹ́rẹ́ ní ṣúgà ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Adéwùmí bèbí sùwìtì ọmọ ni. Adéwùmí sùwìtì ọmọ ni. Pẹ̀lú ọmọdé Yẹmí. Finance. Gina mi Washington. Àwọn òwúrọ̀ tún kù lọ́dún agbóhùn wọn. Èyí tẹ́ ẹ ṣe náà ti tó ẹ wá lọ jókòó. Ẹ bá mi pàtẹ́wọ́ fún mú bàálẹ̀ sókè lórí ọlọ́run. You know why I need you here. Báyìí bàbá mi, Ògúnnù ẹnu ẹ. Ladies and gentlemen, we have Bukola Fagbui here in our midst, and we have Boogie Right. You are not sitting down. You are joining. Boogie Right. Boogie Right. In one word.
kọ́ni lọ́gbọ́n, ètò tó kọ́ni lóye ní gbogbo àgbáyé. Ẹ máa wò ó, ẹ máa wò ó.